الحمد لله والصلاة والسلام اليتمان الأكملان على البشير النذير محمد بن عبد الله وعلى آله وأصحابه ومن والاه وبعد. السلام عليكم ورحمة الله وبركاته. وعليكم السلام ورحمة الله وبركاته. فنفو الله سبحانه وتعالى ọbati o tun se ni rorun lati tun pade lori eto wa ni oro ti eni ile ni ojo yomul khamis ti se ojo le keta dini ogun ninu osu kese ti se osu ramadan ti jira nabi sallallahu alaihi wasallam to di egberun kan odun 84 ati odun 32 abelo ninu anu re ijo se yi ti ati ti siwaju eyi ta nse lowo lowo ita ti won se leyin ita nse lowo lowo olodum sala je ko je atewo gba lodo re olodum amen ugo awon moya wa ni muslimi ti won ti ku olodum ba ni safori ji fe ni kokan won amen ambe lo ninu anu re atubo teni wa ti wa na olodum sala je ko da amen olodum ko fi ese wa rin le lori sunna nabi sallallahu alaihi wasallam o se le uki baje ko di toro n fokale to olodum dakun mo je ko ra ilodo eni kokan wa amen si mo ja wa ni owa lo nibi to ba joko si amen ugo awon ti won wa dabi kan lo na kan lo na keji won ta se agere so fi olohun ati ilana nabi sallallahu alaihi wasallam ne olohun latara pe wallahi ife won la wa ni la fini te yan ba ri asise ti wa na koko wa saki so olohun ba ni dawon ne pada sori lale amen ah gbogbo wa ti a ba fe se kun lo fun eto wa eto yin eto al-hudah ka mo gbagbe number wa le ti a mo npe funra wa ni gbogbo igba ohun na ni 081 8799 6189 081 8799 6189 waya ni bere akiesi abimore abafe dasi eto ko le mo tesiwaju ambe lo ninu anu re olodum o je ki eto ni opa ne soju ona amen leyin wa gba na akori oro wa ti a nbabo wa lati bi ojo bi melo ko to di pa ba de bi titi a na ti a pe ni asbabu intisharu azina ti a pe ni awon okunfa to je ki sina o fonka sawojo to wa di ohun ti o fonka le fonka oko fonka ori le fonka ori odan ati be be lo o la nsalaye lowo pelu anu olohun a mo wa tesiwaju ni abala pe ati gbo lana awon ohun to sokufa ti sina fi foka akere bani gbogbo awa ti oro na ba si tun jemo ki a gbianju ka sa tun si re eyi to ku ni ba nipa re na won salaye re loni ko to di pe ki wa ni ona abayo si olohun ko sanu eni kokan wa olohun ko tori kokan wa si ni gbogbo bi ti a ko si bismillah a'udhu billahi minash shaitanir rajim بسم الله الرحمن الرحيم سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر ولا حول ولا قوة إلا بالله اللهم صل وسلم على محمد وعلى آله وصحابه وكل من تبعه بإحسان إلى يوم الدين أما بعد أقول السلام عليكم ورحمة الله وبركاته وعليكم السلام ورحمة الله وبركاته lẹ́yìn tí a ti dá ọpẹ́ fún Allah subhanahu wa ta'ala tá a sì tọrọ kí àti igẹ̀ fún ànábì àti gbogbo àwọn sọ̀hábà ní àpapọ̀ abẹ́ ọlọ́run ọba ẹlẹ́dàá wa èyí tá a ṣe yìí àtẹ̀láṣẹ ọlọ́run ẹlẹ́dàá wa ni ọlọ́run kọ́ gbà sí ipò ìjọsìn tá a fi sórí láyé àti ní alkiyama tá a fi bá ànábì fẹ̀gbẹ́kẹ̀gbẹ́ nínú aljanna ọlọ́run ọba yìí náà lọ lágbára bẹ́ẹ̀ bákan náà à ń sọ fún gbogbo àwọn onínáwó onítọ́rọ̀ oníkọ́bọ̀ tí ètò náà fi ń tẹ̀síwájú pe jazakumullahu khairan gbogbo àwọn táwọn náà tún fẹ́ ṣe náà ọlọ́run kí ọba wa kún ọ̀yìn náà lọ́wọ́ níwọ̀n bá tó kù yìí náà òun tó kù òun náà ṣe sásọ. Náà ní ìtẹ̀síwájú lórí àkòrí tí à ń bábọ̀ òun náà ni asbabu intisharu sinna òun náà ni àwọn okùnfà tí agbèrè tí ó fi fọ́nká ní orí ilẹ̀ tó ń kálukú wá wò pé kò jẹ́ tuntun kódà ẹlòmíràn sọ pé ayé ń serú ẹ̀ se gbogbo ohun táyé bá wá ń ṣe sóhun lọ dáa bákan náà àwa tá à ń bẹnu ayé náà ni a rí aburú nǹkan yìí yóò ní effect tí ó da ayé láàmú ń sì ti ń da ayé láàmú ọlọ́run kí ó dákun kí ó bá wa yí gbogbo orú yẹn bẹ́ẹ̀ ọlọ́run kò yí wọn po gbogbo ẹni tí ò ṣe bẹ́ẹ̀ ọlọ́run mọ́ da wọn padà sí ipò bẹ́ẹ̀ ọlọ́run jẹ́ gbogbo sórí láyà tàlkìyàmù. Àwa ti kà fún wa àwọn okùnfà tí sì náà fi gbilẹ̀ lábẹ́ rẹ̀ kódà lábẹ́ alákọ̀ọ́kọ́ tó bí mẹ́rin la pin sí alákọ̀ọ́kọ́ yẹn lọ gbọ́mọ pàbẹ́lẹ̀ kejì a sọ pé àìtẹ́láṣẹ ọlọ́run ìsọ̀spẹ́ndì bọ́sọ̀mọ́pọ́ sọ̀spẹ́ndì constitution pé wọn ò lo mọ́ bẹ́ẹ̀ náà lọmọ èdè ènìyàn
won gbe ofin olorun ba ko pe ko mo lura re awon oni se kini awon oni lo eleyi ni okunfa alakoko elekeji la ni awon obirin gan funra won ai gbera won sipo ti olorun oba eleda wa to se kini to gbe won si latan tori pe e fi di male te ba jade ko je pe idi kan pataki condition o mu yi jade te ba tun wa jade olorun ni jade yo bodo je jade ki jade latara pe bodo mu imura ki imura wala tabarrujna tabarruj aljahiliyyah alula atinyeju eleyi labe be na ni pe obirin elo perfume lo sita ṣugbọn le lo ninu ile re laarin won ati oko re baale re baaluha he ole mo lo laarin re atinyeju eleyi bakan na ni ewo ni fun okunrin kan atobirin kan fun ojo mo be ni panu yara ti ose ni kankan be tun iba se leto ara won abinu moto na ninu ninu oko kan leketi lekun mori abi konekan tori pe anebi ni esu siketa yin la fini abesu joko na gbogoro ni be ati olufa ara re fun shaitan olorun ki yo line kokan wa nbe bakana olorun eleda wa opa obirin lase anebi sallallahu rabbi wa salam alayna eleina ojade latodo won na koda ase yi awon to daaju ninu awon obirin iya gbogbo aye lọlọrun ba ndoju ko awon teyin na fe ba kegbe tele fe je yale aljanna to birin ti oba wa le mu ase yi se koni benu awon tin je kisi na ko se kini ko gbu ile koni sinu awon ladanda koni sinu wa kini nke ohun ese islam se le wo fo birin ko mo diun antorokik sauta ha ko bi mo diun eni ti o de lu boye ko won mo pe yọmọ so pe ohun de ohun le yọmọ so mo de yọmọ diun to ba ti rokunrin ti ma nsoro atobirin egbe re yo so pete bọlọrun ba se da wo to ba ti rokunrin ra project so gbogbo awon eleyi sharia islam ko bọlọrun se da o be ni ko se se kini ko se soro awon ti mi sin lati akadam so gbogbo eleyi bayi esin islam o gba wa laye re awon to wa je iya wa awon iya wa awon iya albaraka awon yawo annabi sallallahu alaihi wasallam lọlọrun mu ase yi wa latodo won latan tori pe bi omi ba ti da sori yo se kini yo san dele olorun si gba annabi kale lari wo kosi daada o gba awon yawo annabi na kale lawo kosi daada gba tolorun verse safa annabi olorun sa annabi lesa o wa so awon to best ninu eda lọlọrun ni ko mo je ashabu re awon sahaba ati awon sahabiyat awon to jokunrin atobirin awon eni gidi lọlọrun sa ko en te mo de leyin won olorun lawon ni mo tele laya fi wa pe wa man yushakkiku ar-rasul wa man yushakkiku allaha wa rasul eni yo ti man gbu olorun lenu tin ta ko olorun oba n bo olorun oba fa n ba nabi fa olorun wa ni wa yattabi ghayra sabilil mu'minin in wa n la na mi latara ofe lo aye in lo la na mi latara ofe sesin o wa yato sita won ti oja won onigbagbo otana almu'min arku alif wa lam to wa nbe li ta'rif to lon fin juwe be ne se mo so pe definite article ina ni pe awon kan ta ti mo ni they are group of people ti ta ti mo awon wo la won to awon ni awon ashabu rasul sallallahu alaihi wasallam ke sa won ta mo ke se wo to se de loni tori pe je muslimi ti won fun ro olorun oba loko pe awon eleyi o awon yi muslimi ni won ko lọlọrun ni mo yonu si won awon ne si yonu si won temi olorun oba ti mo se fun won awon ni en to ba ta koru won be ti o fi lana won se ilana olorun ba nu wallahi ma tawalla ogbo to ba nu doju o a da da orin re bo ba se ri to ba fe ko baje aje o baje fun olorun mo jaye wo baje o tori pe oro ti saaju nigba to olorun juwe dida wa fun wa ko inna adainahu sabila imma shakira wa imma kafur en to ba ti wa se kufuru la taraite la se olorun oba aite lo fin olorun oba ai lugbesi aye gege bi alquran se la kala tadisi annabi ai mori na leleyi ori eni to sona o wa ni wo te lona re e ko da bi en ta ju yo na fuke bayi ni egba te fi debi ten lo o wa gba ona mi o wa npada npe yin pe dakun in mo get ibi ti nlo sugbon ona te ju yo fun mi ko ni mo gba ba wala opolopo se so olohun ti juwe fun wa annabi sallallahu alaihi wasallam o to tori e wo ya wa annabi olohun oba to ran oto afa awon sahaba yi pe kako eko lara awon papa julo awon obirin ni bi ti mo ti lo na ni pe
Olorun ti mo pe awon alamode okan nbe ninu awon okunrin o ti mo pe fitina na e lo won obirin omo je fun won aya alquran wa ni fala taqdanna bil qawl fala ta'dhanna bil qawl olorun ni e ma mo din ohun yin e ma mo le ohun yin en te jobirin latan tori pe kini fayatama alladhi fayatma alladhi fi qalbihi maradun olorun ko ma je pe awon ta mo din be nu okan wa yin le hu amode yen le se pote lomi ba je nkan mi won ko won to je lo hu nerun kale ni ara re eni to ni amode sin en be lara re nkan kan wa strike e to ohun to wa striking to wa inviting to ko ti o ba ti soro yen lo fi je pe ngba mi nbe okunrin o si shaitan yo si mo yo mo mi si lemi pe omo ni ti fo fun won be se mo so ni ipe bi se nsoro ni won ko wo lo go obi wa so be ni fun won ohun to mo ni fi nbo soro gan o ye ko ti gboro re ye uyo to ani awon mufasiru amufasiru shaitan to je pe ti wo ba ni bi se soro ye mi okay se be ni mo soro tele ni se ogbohun re ni ohun ti mu wa yen so ohun ede ni ohun ko wo available ni yo to ni awon okunrin ta won na ti je olujeko oloko sina ti o mo so be latan tori be olon ni e mo mo re hun awon yawa nabi to je pe ojo sina niyan o koda eyi ti won ju loko sina ti won puro sina mo latara arin ajo nijo ti kilada egba orun won to se kini to bole latoke samawa olorun ba ti fo mo pe ke sun sina lati safomo ile anabi salawatu rabbi wa salamu alayhi olorun wa ni e mo mo din ohun yin ka won ta mo din be nu okan won ke mo ba jin amo di okan won le ko mo ko beyin na awon ya wa ni gbogbo eyin ya wa olorun wa so be fun gbogbo eyin omodebirin lọlọrun so be fun gbogbo eyin anti wa lobirin lọlọrun ba so be fun to ki te ba fe sori re te fe be pelu awon iya wa yi e wa wo oro ni won so yi lo fi je pe ko leto obirin ti nkorin won ni omodiun o si le korin bi ko mo so naturally ami kan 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 ko da o to poko loko loko re oko re kini kan tori pe fe demonstrate ohun ti o si ni se yin nu ile atokote ke gbe sile gan e wa wo kunrin kan to na nkore e wa pe injo nso ko laya e nso ohun ti nsele ninu aye bawo nti abi ke mo gbeun gbe orin e mo bokunrin gberin to pe okunrin na e funra te to ba je won lu piano lu jita si ko ba se ri a islam mu ka to se ko bi wa gbe seyen wo ata obirin koda yi ta nse yi ibani soro to birin laarin obirin egbe re ni gbangba si ko pelu e le ko won saye kan o ti sari islam la kale la nso yi e ko re o le joba ala won to ja won to leko to pe ilu eko yi won ko tira to koda ta pe okunrin ti o ko ru e ti o gbo afasi fi nsanfani la won tira ti won ko la won obirin la won tira gidi ni tira isin e ko obirin o waste aye ti eni ko mo to ba ti mo to ju nkan kan ile nitori to ba deda olorun o fi to lo re julo yo fi ropo fun olorun ni e mo mo diun gbogbo eyin te nse be lobirin eyin ni oluda fitina ile sawojo ntun mo ko yin gangan fitina ni source of fitan na ile je orisun fitina te ba fura gan lopolopo ti won mo konrin ton mo diun kaaki aboko ohun je ohun e jalawada lobirin sebe ni mo ti mo sele ninu eto igbese aye won opolopo okunrin oni nife won ohun re ti o mo gbo yen pe ohun re wa o wa hyovonic o wa so ohun re yi koda are kan ti mo ka news awon to mo ka news to ko ha wa fans re ti ko ja ti miss ohun re ohun ti yawo re nko e pe fitina ni to dupe oni se ogbon to fe se yen ni natural abolo won ba se da afi ko se kini ko gbe awo alawo ko gbe wo ohun ti e se ti e yo fonu po yo wahala lele olorun ba ni fala ta'dhanna bil qawl fayatma alladhi fi qalbihi maradun o tun mo pe orisun aisan kan lobirin ti ba se be lohun na je ba se mo pe kini lo fa cancer ile lo cause re a je pe cancer sinna ti n ba wo joje gbogbo mi ti ba tin dun lo ko siru be ta ba ti jina si wo o ni je kan ninu awon ti oje okunfa ti sinna fi gbalẹ lawujo bakana ni tesiwaju ohun ni sharia islam ko fun obirin gege bo se ko fun okunrin lati mo ba lati mo bora yin lowo ko obirin mo bo okunrin lowo mo ti owo re le
eke mo sara yin lowo na ni eni student ni awon mi no je student ko do sele se mi tin soro yi awon ti o se mo testify nbe lodun na a lo si ilu okay awon wagadugu awon le farase yen awon okasi okunra to bi mo ba wo ni mo wa se lecture ni bi yawo kan lecture yen ya yen gbadun re de bi pe no awon onipo ni sin sare bo wa bayi o newo awe ba wo ni to awon okasi kankan koda ora afa bayi sugun awa la change awujo lo je pe culture to ba ti tako esin a fi esin da lejo a fi gbe segbe kan aburu nbe nbe se be yin mo pa awon okunrin to ya are nbe nu okan won 30 ne mo won bi tohun in bi kun o gan lowo yin na o le foruka sowo to ba ti foruka yan ba o lowo o ti sisi ire tori pe o pe dan ni won na si fira re le fun dan latan tori aite lase olohun bakan na koda owo lasan na lo fi je pe koda obirin obodo mo sagbe ko mo toro owo lowo awon eyan owo won le wi awon ogbolohun dan si bi owo ton ba ti gun olebun owo yen o ti gba sin nsinu gbe si aye re niyan elomi le sin owo ton ba ti fi ba o lowo wahala de se bi woni e ti e ri pa awon gan mo sa funra awon awon to ja awon ologun yen boyo pira re muslim boyo afa lo pira re lo ke me ba lowo we ton ba ti ba lowo le po apo eniken gba to be eniken lowo ohu al-musafaha to pe lada tun dimo afa wa al-imam anabi ntaba bara wa lowo okunrin atokunrin ni mo bawo obin atobin ni mo bawo ta ba salamu sira te ka tun bowo anabi ni be se bora yin lowo yen gbogbo ese yan mo re dale bi ewe se mo re dale lara igi salawatu rabbi wa salamu alayhi iwo wa ni fokunrin ko bomi lowo e fe sinness ni le sawojo en ban keje ni ngo baba lo ti ton fo rin lowo sasi mo ko gun ti seri ani ka dabo boyi ta fi so pe fatatul yawm dayyati sawaba fatatul yawm dayyati sawaba wa alqati mafatin alhijaba ka ko dun be leun tori pe awon obirin o aye ode oni bi won se le lo aye won ti o fi gun ti won fi ri oko re yan elomi ti n ba ibi ti ko fun re ni ti n de ni ele oko ti o fe tori pe o ti useless are ko to wole doya ti so aba latara lifestyle ti n lo to ba je pe to ba ti wa rokunrin kan to wa responsible o won wa pe lagbaja lo fe a ti pade ri laye o le jaburo e o le jegun re nibi to mo so ko won e mo so ko mi le yan ko si bi to mi o le sande won ti wa so ohun to to ba se lo aye talki ama fi da won ti sonu wa alqati am wa alqati am mafatin alhijaba wa alqati am mafatin alhijaba won wa ti gbeju le won ti ka so nbe won ti ka gaga kuro ni bi awon orike awon nkan lara awon ti mo da fitina ele se won mo pe nnu eko tori pe nnu teyan eko ni o to ba fe gbadun loko laya ti ene gan won pa awon kankan ni G sport al-imam o pe awon kankan ni G sport o le je ti ni telomi o le je atelewo ni telomi o le je se ni telomi ko da mo do kunrin o fe se rin on o le je bo se fo kin on ni o si ni gbadun ara re mo tori nbe ni kokoro ton tin kiki wo nbe lo se kini nbe lo wa wa alqati mafatin alhijaba wa alqati mafatin alhijaba koda obin olobin e ko fe soro kolekele si leri okunrin olokunrin o wa ni ko gbe ti re wa o fe soro osugbo to ba jo mo re iya re egbon re aburo re ba nabi se fun fatima radiyallahu anha anabi mo soro kolekele si de ko awon yawo mo be pe kin baba re ba o so fatima ni ni to asiri anabi ko pe so fe nikan sallallahu alaihi wasallam ta wen gba anabi pada ku ni pada so pe njo bayi ti mo wata anabi nsoro simi leti bayi lo so pe to n ba ku tan eni ti o se kini ti o tele hun na awon yawo ohun leni to ba ri bayi pe en ti o next atawon nkan mi ta anabi so fun letan tori be opolopo ti wa ka so lara nkan ti o da fitina ele laarin awujo fawon okunrin to je pe tifitina yi ba ti dedo awon okunrin yo dodo awon obin yo si baleje yo bo neje won ti ka so nbe naam
ni sharia islam fi ni ewo ni kokunrin atobirin mo bora won lowo koda ninu hadith anabi sallallahu alaihi wasallam ali arina won afa ti won pe ni mawquf ton lo ni illa ni pa si hare sugbon eyi to dogbaju ni ba musa won atharu mi atile igana o wa nipo asan arinu won ti won pe ni sahih won anabi sallallahu alaihi wasallam ali won anabi so pe li an yut'anu fi rasi ahadikum bi mihyat mihyat ni onya iyarun ilarun won wa ni kon min adidin kon wa mu ilarun tun se latara rin ki won mo fi gun yan lori bayi bi kon mo fi gun opolo yan kon mo fi gun yan lori anabi ni khairul lahu o lori fe ton fi onya gun lori yan ju ko se kini ju ko bo ko fowo ba obirin olobirin lo min an yamassa mura'atan la ta'illu lahu boya owo ni boye jika ni abogbowo le nteni abogbo so ju pe keyan gbowo le ara obirin olobirin lo po fowo kan anibi ni ko mo mu oyarin ko mo fi gun olori olore fun oju olo ngo to ke mo fa obirin lowo kaakiri ta won obirin re ba to wa ri tori pa won obirin wa awon yawo wa yen ore ni won je security won je fun wa to ba ti di pe okunrin ba di pe yo mo fo obirin lo yo mo gbo obirin ki kokun la awon yawo re mo ah nkan ti baje koda ko je le tore obo je ki mind awon yawo re ko se kini ko true sa won obirin te ba jo ni relationship baya owo loda yin po to ba ti ko minu won mo aye yen ti nta lo o iyan ba de bi pe ale npe o o si tun gbe ni to an so fun won pe I miss you won e to an so pe I miss you too legbe yawo re to won e ba dogun to won e ba se be ti o koda ko mo si ko lu ko yo bi lo pe ko pe I miss you kini ka ojuri o wa pon bi were koda to obirin ba pe wa ta ba ri para awon obirin wa fe se bakan ko sa buruka so pe a iya lago ya lo bere pa kwaju la wa ta won obi je mo pe bere bere a to ngba mi nbe to pe o bukata pe to ba so pe a won bere bere esin ni tori pe o ni fe kile re o daru bo se fe se kini bo se fe tole onile be ne le nti en deal pelu awon obirin nipa oja ti takata kara e wa pe o wa nso mi so bo kawon ni la fi nje ni a oni o e pe oni ofun lo ni orun se mo pe one te rin yen na o le moje ke ri orun yen lo dada e relate pelu obirin olobirin e relate pelu won ni won anabi wa ni ko fi oya rin gun yen lori olola fun ju ko mo touch obirin olobirin lo ko mo fowo kan lara be ne ni fowo ne ko ne mo fowo ke won ne lara tori pe awon mafatin ta so awon G-spot to je pe to ba ti touch iyawo ti e to ne ba ti touch re nigba yen en kick ara yin ni o le touch e color ki color wa color se kini color jinle al-imam nbe lo mi ti dawa to ti darin niyan wa alqati am mafatini al-ijaba wa alqati am mafatini al-ijaba wa alqati am mafatini al-ijaba ina la gbo yi leyin re e ja wo orin lenu hadith anabi pe tobirin ba jade nle tori pe sa ko bi teleko nko le legbangba anabi ni gbogbo ti ba jobi to ba jade nle anabi ni istashrafa a shaytan eso se loso se wori merike to kun yen gele to ge yen aso dress to kill to wo yen eso to a fi awon mi kun ju pe yo to a ko ni dress to kill yo wa je dress to kill and die to enter fire yo wa je owo so pa won ku yo wa pe eso to a fi kun pe aso pa won ku to ton be se lo ku lori pe won tele mura to mu yi yo de ni aljanna won olodum se ti wa be anabi ni eso se lo so shaytan yo se lo so loju awon okunrin le bi mo re lomi yo mo dam ke en to wa n ku le ri oya yi yo pe ah won lo ri koda anabi n tokunrin ba jade nle boyo wa robin ke to wo so wo ku o abi ko ti e wo wo ku o o wa ri ara re wa hu mo se so ni ti ye won na pe ori re wa hu imura re wa hu o lori o to wa se kini o to wa hu o lara anabi ni pada sile ohun tori lara re tin fitine re
to fi je ko omo ko ba ko woru woru ara re oni bale mo bo se njoko lomo dide anebi ni lo sile ohun to ri to fe ko ba oyen nbe lara yawo re se ko to ba je pe palapala wa ni yawo ti e ri to toju re anebi si ni nbe lara re so pe iwo na ti mo ko wo lo ko ba ra re abi to je ko ni banle abo ti e ni banle o ti lo idaji lohun ti jade anebi si ni o pada sile so ko fo bole a debi to ba pada sile yen na ewu to le ti be sele ninu awon okunfa ti je kisin ni ogbale awon obirin musumi wa njade loni won okun lamo koda obirin omo ojoko pe nlorin ajo laarin okunrin sokunrin driver ojoko niwaju okunrin ojoko ohun ni o wa latin bo arin ji awon mo wa gba ji asi ni koda awon mi ya sateto ma so pe e dako eje ngba si e ba wa ni nwo ko inu wa si mo baje pe awa ti dupe fọlọrun adupe fọlọrun o pe tori pe wo to rin ajo ta ni jo lo oya saye ni o wa alqati mafatini alijaba wa alqati mafatini alijaba se ba won sele ti sele koda teyin le mojo wa den lo won a lo gbe oloko mi lati daji pa wa la ngbe won lo lu o le pe bade o le jeko to je pe ohun ni o wa gbe ndaji ndaji yen ke se pe ro ti pe won lo npero soko ni siwaju kon to se kini kon to kero lawon se leti sele be baba dena re arinrin ajo bo lohun se ni ko birin omo arinrin ajo pelu eleto e awala gba won lowo mu aye aye omo fa obirin ni yo mo fa won ipe e baje teyin ba ti baje tokunrin ni o se kini yo baje awa moju to won tori pe tawon ba ti baje awa ni o se kini a baje awa amojuto won e wa wo ba won obirin se mura lawujo e ja wa won awada won agbera won lese koda iwo to je pe adewo lose dodo re yen oro kada oko re ko ni wa nko okunrin olokunrin na wa ko won wa joko won wa ju yo ma gbe o kaakiri ni ori feed yo gbo wole olejika yo gbo wole ontan tori ko sa fe go kada o kada fa abi ka ne lo lo ra o fe ko wa oni o ma gba olomu ba ile yi okunrin olokunrin ah oko re ni o fa ye le won oko ne to lo ra ito keni wo ke gba enikan fun ko mo lo ko ko ma je ko gba le fun yawo re o o nbe nu oluba ojo je o tori pe won ba tin re rin pe ah koda ibe yin leyin fa koko le yi pe ofele to an se ohun ti won na ti koda awon obirin mi o mo so pe ki lohun le fi se olore o to n ba fun yin lo ko le dabi sugbon ohun o se nkan kan fun ite ni gbagbe te fi ku be ni koda to ba dal kiyama o ni gbagbe to lo ba gba ohun wa alqati mafatini alijaba wa alqati mafatini alijaba eleyi be to ba di pe won wa wahala wa de won ba won sagbere owo te won elebi ko won ogun yawo ohun ah iwo lo ti faye le o ni di ko ogun tori pe iwo lo ti pa lo ti fa fun ikoko lati le tele amojuto le wa kaba le gboro yi ti le ni eyi to tu tele ti omo je bi elekejo abe keje fe te ma nka te nde ninu okun fa ti sin e fi gbalẹ ohun na ni dia ulghira won tan pe ni ghira ohun na ni owu okunrin gbodo ni obirin gbodo ni gbodo wa mundobit abodo wa controlled discipline gbodo wa nbe owu okunrin gbodo ni owu ti wa soro nara awon okunrin koda mo gbe yawo re to mo juwo kya mo ti ri ore re okunrin ni mo ti ri tipe yo to mo bere o ti ku lara awon okunrin afen tolorun ba sanu to di pe opolopo ti nkose awon kufaru e ba nabi so fun wa pe e pada mo kose won yahudi ati nasara debi pe to ma n ba ya won sun ta gbangba abiyawo won ta gbangba eni omo se be ti o wa ti mo sele ni ngba ti oniyawo olohun sojo obi ti o ti e naye nu esin ti wa customer yawo re lokunrin won ko won ra gift wa fun be lawon ke orisirisi okay mi orayo brickla ne ni ko ba mo moju to leyan won na brickla ma lo bi won oraye
eyan ni wa supervise ise yawo re o ko yo supervise yawo re na wo yawo na to gbera isa bi okunrin olokunrin oba ye je ni o eyin le je sin e o gbile lawojo fatatu liyawmi doya ti so aba wa lekoti an mafati ni alejab latari bayi a moju to won owu wa ka toju re ka preserve re lara wa bi yawo re ba gba call to je okunrin lo pe ta lo ntohun ki phone yawo re o ringi ko mo le gbe e elo tani ko wa so pe a emi lagbaja ni ko pe a ki le fe so fun erin mi kale wo bi na to ba ti faye be le o ti fe fira e fun koko je oba ye je ni o sugbo bi ni mi lo ti mo so na pe je ton ba si pe gugu okunrin sa le mo gbe call won o le gbe sugbo so ke mi re ngba emi ti o legun koro le janti re ni npe to si ni number re to ba koko gbe o se to ba pa ko ti e ni joko ni o le je pe gbaju ni o fi do lohun ti o ba ni suru ngba ba ni awon lo si e to ti npe ra yi koda o ni gbo won fe so lo fi je pe igbesi aye okunrin to lohun fi ni alawa lo po mu lero egba egba ohun na ni pe a mo fe strong ju yin lo tori pe koda tokunrin ba ni yawo eyo kan opolo dobu lobodo ni yo mo fọpọlọ ke dari igbesi aye ara re yo mo fi ke dari iyawo re o tun mo pe bo se mo pe baba ngun okada ton ko je waju lagba si teyin leleyi mo wo ni be lo study re ne tori igbesi aye meji lo ndari sugbo birin ohun mo dari igbesi aye tara re pelu advice oko re ati moran oko re atasi oko re owo ma fun oko ti eni moran ni wo ko lo mo dari oko ti e sugbo lo won mo dari wo lo bi je ka nabi ni isa sallatil mar'a khamsa wa samat shahraha wa ata'at ba'laha dakhalat jannata rabbiha min ayyi abwabi ashit sha'at ay ko lo nde mo be won o so pe tokunrin won ba te lase iyawo re to pe iyawo le sian dari ngba mi sọlátà nítorí báyìí a mójú táwọn obìnrin àwọn ọkùnrin ọtọjú owú ara wa owú ara wa a ti sọ fún wa òṣìṣẹ ọwọ kan pé ẹ gílóòbù kẹjọ ńlé ọ wa pé ìyàwó mi lẹ́ẹ̀bà ńlé ọgbọdọ jẹ pé ọmọ ọkùnrin kan ń ṣe kí ni ìbẹ ńlé òṣìṣẹ ọwọ kan ọgbọdọ kò gbọdọ ní àṣẹ sí ìyàwó wa pé tá a bá sí ńlé yọ wa kó òun nìkan àti ẹ owú ti kú lára rẹ ni ni wọn lọ ń dá wàhálà lẹ eleyi be okay adayus that okay to ba je adiyasa te yan ba ni lara ai nikakun iyan ti da gege bi elede kali enzir iyan ti da gege bi kini elede ko de yan buru je elede lo so ko elede o mo tenu be kini so won ti wa yawo re na ti dabasa be ne won en kenu bo lo nkara bo o kan kankan mo o ka kun mo o le rin ajo lo fa ngo ba de won ba gbe ku ni okay awon bi ta ba je won sise ta ah ko bi yan mo sise to lohun to ni ka ke fi di male o to ani e mo yo saka o tun mo ko eyin le je ri yin o pe atoko pe kila mo se olohun ni ka yo saka gbele pawo lobirin boro je ti se gbele pawo ti zina awa la wa create environment aye to ko asi kini o mo wa won wa bolohun se so fa won yawo annabi atawon yawo awon mi ni tana sallallahu alaihi wasallam eleyi be elekesan ninu okunfa ohun na ni wujudu al khadimin wal khadimati fil buyut omo odo house help lokunrin abi lobirin gba te gba omo odo ke se ko igbo omo odo lo le wogbon ayo le create se environment inu ile yin se ke se ko omo odo yo mo ro so mo ya omo to ti balaga le gba sinu ile ti ba nfo so yo wo nika oko yo ma koja lo yo ma koja bo yo ma ri pe ah ododo yi tin tan na ngo si tin gbo lo se ebe te ne ba fe re fo lo je yin obirin se eyi to ba ti gbo le mo ra ni abi eyi to ba se soku soku to e to se jom jom ah kodo ke na wa fa so ko te ni a oni mati ya tu sururi fu wake asiri
ila li isirina summa kifil mitoya fa injustal masira fasir kolila wa bintul arba'ina mina arrosaya wa bintul arba'ina mina arrosaya ani tu so let her be una ni pe en gba omo odo en gba driver awon ton ba yin offload eru se ko ton ma offload yawo yin na epo ni e jo won le loru ati yawo yin pe won ja eru ni ya lagbaja lo ba won lagbaja omo ko run ipe kun mi orun ipe kun wo atale ko sun keyin gbogbo okunrin lo de e wa so de ma yawo yin le fi so de pe awon driver ko driver na e fa yawo yin le driver lowo electrician le yin e fa yawo yin le lowo carpenter le yin e fa yawo yin le lowo gbogbo awon to josise enu le yin pata ni won lase si bedroom awon yawo yin won to joko won mo jeun ko da le ko ajajo to bowo so si mo ko birin bi sele to sele sokan afa wa ki won mo ran ti nisin o si gbe okunrin olokunrin wole ngba to oko to oko ti careless tele okunrin olokunrin to gbe wole ko se pe oro nu tirako aye ta nbe nbe yi na ni ko da lu omo orukan lo ti sele so pe pe lu ta nbe yi e yo ti mo yi wona alabasa re ton jo nsabasa o si wa wale o da ni won jeun lo eleni fe mo gbon fe mo gbon pe ah oko re lo de yi o ke kiri kiri aye sun bi onje to bu fun o si da po mo onje tara re won wa jo njeun se pe wa to no wo pe okunrin to le jo mo jeun gba to bo ko se salam ah brother mi ti mo so fun pe won o si ara ni won travel le mo won tori pe egbon omo mi mi ni won bi won so ise won lo sise nile farase so pe question pe le wa jo njeun po yo se kini yo lo yo lo ni o ti fo lo nje ewo ogbon shaitan fatatul yawmi dayyati sawaba wa laqati an mafatini alijaba oko to anki ese sa en to ankunle sa ko to ba to fe mo lo go to fe kawo pe egba e fi wo ko la fin to re ba ti johnson na o pada mo sanwo ton to mo fi ba won mo re se sin ati yawo re so reti inna zina de in fa in akrataha kana al wafa min ali baitika fa'alan so lata ntori be asora gidigan latara awon mo odo koda omo odo obirin to ti se gbagade to ti balaga pelu awon omo okunrin ta won na ti balaga e wa fi lele fun won ti wo ba se sin na wo to ojo kunrin omo re to fi lede won ko melo melo omo odo to ti fomo odo ile won to jobirin to ti fun loyin to ti bimo fun tori pe iwo le wo ke wo kaju awon mo re ti o leko nko o wa ku omo re to npe junior lokunrin digba okunrin atomo obirin gidigba to je pe koda to ba threatin re ge pe inlu inu le yo su o tori pe ohun en tin gbowo osun se bi te gbon taburo je nbara won se yi sanabi to ni for fardiku bayna un fil madoje ta mo ibadi to mo odun mewa won bo rojo mo sun lori bed kan na lori eni kan na mo e ya busun won anabi omo ti omo sele ni sallallahu alaihi wasallam lo fi jako awon ade o ti nbe le ni oko gbajumo nigba ere ya awon sahaba awon te yin gbo loni awon ogbori tori pe awa ti wa wo koda abade bi pe omo odo te ba gba lobirin abi aburo koda aburo oko to ba ti bala aburo ya to ba ti balaga wa pe lo bomi iwe sile iwe fun foko ti aburo ti e lobin ni npo mi sile iwe fun oko re ohun na ni safu oko re ohun ni tebe di oko re ipe an gba tun o si re aburo mi won to pe kini kan shaitan lo fin sere yi so ra awon okunrin to nbo mo won lajo sepo ni ebe n gbo kaakiri ti o so pe daddy ohun iye time bayi not fi dodo ohun pe awon defile ohun wa ala aburo re aburo re to pe koda to be eku ngba to nbe laye to nbe lodo re lo je ewo fun laburo re ni je ewo fun o to be eku tawon family be wo pe oda pe a oko yi da won le pe ko fe aburo re ni to ba si laye mo so ti e betin le bo sowo aburo re so pa nabi se be to fa omo re fun Uthman
ni won fi mo ko zinu rei so latan tori be e je ka mojuto we e ko mo help wa o le mo je item fun lowo osun aburo re aburo yawo re abo mo ke to ke ja sodo to ti balaga ai mo ye le to je pe ogbe yen be lara won de ni ti oko ti sayawo logbe latara be debi pe aburo fe le ro to ba ja aburo abo mo odo bi ki oga yawo oga ko ku ni kon ko ke wa gba gbogbo ko ke te ko fa joba nu le sa ko to ba ti ku o ke ko pe omo odo yi ah ohun lo ti mo run ti mo je ko do omo ke mo ni osa ko dan gba ti yawo mi nbe gan ohun ni o pe ko se be in ro ke mo le fe yawo mi ti omo pe me je atakupo ko da to ba te ba mi ko ni leju ko ni se kini kan yo wa pe to te pa awon yo mo bu yen o ti ni ohun ti nse o pe awon yo ke mo bu yen pe ti won ni mo bu mi pe o ye pe ore mi dakun ti won ni mo bu mi ko mo odo wa ta gba si le ni mo se kini mo fe ti won ni pe aburo yawo mi sugbon mo ni ah so pe mo ti mo wa ti e awon ni lare yes iru wa ti me lara yawo mi gele so be si ni ohun ati yawo won le ko knife ku won ohun atoko won le ko knife ku won pawo yawo ti won ni oni kakun owu ti ku lara re aburo re o ke sinra le o fo eti e ngba to ko re nkele kun bayi ko to apara mo to wa joko yakata o koko fo eti e to ko ma be pe kilode a o fe ku bayin o fe ba ti yin je ko le question sey ni ori te ba ti n bo ti o mo ro so waju yin ni gbo ne wa wo pe a e bo un lo mo yawo mi lati keke ngbo ti wa gboyi nko se be n to gbin la lati ojo ni lati so ni adiye ten sin ah so lati tori be so shaytan latara ika to wa se pa won ti e ti family won family pelu yawo re lobirin un ti o ke para gbe yin e to ba ti le question nu le yin ni pe won pe aye nse kini won pa aye nse ru e be ne aye awon ti nse ru e yen mo baje ko lo mo jaye ti wo baje gbogbo wa a toju nu le wa a gba won ke bayi jina awon ti ba ti n balaga koda awon to ja awon obirin na te n be nu le koda loju omo eni aye mo yora le ila ma to ara mi ni ha oju ati owo ni won so pe ko mo mura soju omo re to bi lokunrin gan to ti dahoho obirin mo awon mo re lobirin na to ti dahoho okunrin mo ngo aba ke se pe soju won ni lomo omo bo boxers omo bo ni soju won a wa gbogbo e jade palasa bi ake lodo awon iya ati baba mi la won mo ti yayakuya ni won ti dahun ti je okunrin mo ni won ti dahun ti je obirin mo eni won mo wo blue film ni red film ta yin en so fun won yi nko eni won mo wo blue sugba yin so red fun won gbogbo ho ya won anatomy omo ede yan bo bi se ri lo inu le na lo mo mi ti mo lodo iya re lo fi je pe tobirin ita oni se kini oni jo lojumo to bi kan ba mura tin bora ke kini kila won oriri ko kan so pe ohun ti ri ti ya ohun ni gbogbo nkan yi la mojuto ta ba wa fe dena a ke mu awon oni ta le gba dena re wa oni ni pe a address awon issues ta re si a address pe bawo la se ja won nkan yen logun ta ba ti ra won nkan yi ja logun pelu ogun olorun si ni odiku la awujo wa bakana la won le iwe ko olorun jo da won awujo wa se pe government mo dale sugbon bi islam se gbe kale ko ni won mo dale ni se pe co educational system la nlo okunrin atobirin koda kaye bata won mo ja wa ta je chicha a wa pe eh ke mo wa won pe gender equality eh kini ke mo ba mo foju pa won bi o je nkan won ba gbe okunrin ke kale bayi ni school ton da adarudapo okunrin atobirin la sa won operate la ojo wa won ton ba fo okunrin kan le bayi won wa pe okunrin kan mo joko laarin won to wa dubirin lopo obin meji okunrin obin meji okunrin kan ẹyin ti joko e ti joro eri abi obinrin omo la won laarin e mo ja se be papajulo awon ta awon school ta pe ni muslim school ko saburu se pe e kinle yin mo fi to ayet abi ko ni pe awon to ba kuru kan wa waju awon to ba kuru lokunrin e select won si waju obinrin eyin lobi mo joko koda ninu ka ta ka ba gbera wa lokunrin pe o gbe elomi to jajeji iyawo re lo wa legbe ti eni waju eni wa nbe ni eyin to mo wo yawo re yawo re ni ko se kini ko wa le ko won ojoko n siti eyin owo atokun ejo joko waju so ko tokun ni ba tin yirun tin weyin o ti mo pe alamode okan kilo n wo leyin o mo bi be to ba ti wo ba tin wo miro to won egbe ko kokin o se ya ko be lo mo wo pe se oko shaytan ki o be tin se kini to na fe hit yawo mi o mo wo miro tinule bawo le ni en soju
sotiye nko bi to ba si leko te ba ti ri pa jeji nbe ne ke se gba ni lo mo da won discussion kele pelu oko re ni presence okunrin olokunrin so latari bayi ni pe often daju ta ba ni kuliya banet awon college to pe obirin nikan ni mo bembe sugbon ka to le sele yi na awon yan tin se won ti operate e o kola lawon le keu obirin mo joko loto okunrin mo se kini yo mo joko loto e da won obirin seyin lawon le we ni ta ba nke muslim school islamic kini kan ka je ki o wa islamic school ko mo je pe islamic on paper daruda po in practical ko mo je be islamic ki mo pe on paper ake o ko ni sugbon ni practical on ten se nbe ko wa islamic school ka mo se be koda wa ta ba ni le se staff room office yi pe office yi pe general office ba won okunrin general office awon obirin koni je ko won ke mo doju ko ra won na ni ya ko okunrin o set lo bayi obirin o se kini yo set lo bayi e je ka make environment wa ka te ba fun islam la won ke o fi se kini tori pe iwo re ni ke teju mo ra yin owo lataro ti gba na mo ri pe aso lu mo ah imo re yi imo re special oju re special fitina nbo wa niyan oni owo okunrin pe koda ninu staff wa Mr. Alagoya awon gentu koda system to mo fi jeun wala nbo yo mo yanu obirin mo jeun ni soju yin ni public omo ru obe to gbe wa koda lo mi ba re ko fe le mo lo sikula re wo pe kilo se debi pe obirin yawo mi nse nje lo le ewe fun staff member awon lokunrin o ti wa ji owo ti e o ti gba gbo nje ti le ti e o gba won kan irabodo se kini bakene la won hospital wa gbogbo eyan mo obirin wa te nse weke weke te kawe yanju e ko se e lo se nursing e lo se medicine ko mo je pe lola awon okunrin ni o mo la itan yin awon mo gbe bi fun yin ka moju to leyin na tori pe ibanuje ni njo to bi okunrin ba ngbe bi fun yawo wa to wa njo alhamdulillah to e ba se alhamdulillah ko e bi mo tan e kunu do mo baje pe ohun temi ntori e pa ne okunrin ko to mo atane si ale imam abu fatima subhanallah wallahi oba ninu je okunrin kan gba lesemu bi oyo gba lesemu won to mo atane pe somo yen ti nbo wa pe o sokun ta pe won e se abi won mo se operation fun bi abi boyo fe bi mo so mo gbe bi lokun ogo won to mo atane torch light won to e wo to ni yawo gan o tane sinu abe yawo re ri to je ke a need ka gbajuma won obirin wa yen won koju meko won ko obirin ileko se ka awon ya won awon okunrin na lo ti sapata awon lo repete e wa npa awon doctor okunrin corrupt won yo nsin na ah eleyi o wa be eleyi lo no wa be eleyi lola o ko ara di pe won gan fun ra re ko gbadun aso to wo to fi so to wo lo bi se ko le fi kirun mo baba gba bere ah awa mo so awa ke mo ko da to ba nu fe fun mi le mi ah lo po okunrin wa e won fe yo ah lo po okunrin wa ni ke se owo mi ne lo mo e se o ma fo lu bayi ipe ah yo mo fo gba mu bayi yo mo fo pe se ota yen pele ah yawo mi lo ko mo se be so je awon ta mo bi abi ta mo gba toju awon ton ti da wa machine ni be ne to wa pe aya mo ti lekun ni o e ke so birin wa ni oni o gbeje lara e oni ogun labere ogun labere oni e lo to fo wole lo fo wule abi e fo wule gba tin gun ni na se mo pe ara obirin yato si tokunrin ni won na mo tori o yele ke awon fa kin wa ni be koda bobin ba joko lese won kan ke oni si oyinro tori pe aguru ti gbokun lara re batiri owu o ti se kini o ti ku batiri man ta fi dabo re ni ti ku lara re olon ko sanu wa a moju to le ba won le wa ka mo separate okunrin atobirin ba ken la won hospital wa ati gbugbo awon enu se wa koda a mo so debi pe ati se ne si afa won oloko na ri eleko en te je muslimi eye kan okunrin ati obirin papo e to ba lohun fe keme nbe aya siwaju e so fun e pe se mo pe koda ti accident ba nbo gan ninu safety ko fe ele to to koyo ko obirin mo wa waju toro le disarin mu mokunrin lowo mo driver lowo eh ti oke lo je pe e da won seyin koda ja wo bi salat anibi ni sofu to lore ju bi salat ni ta fa won obirin leyin patapata so ibi ti a duro si ni ibi ta ikora ko wa ku si olodun ko tun wa si ko tan ojo wa si so ti a fi gba ipe wole gba awon tin kan to lowo ti awon egun fi nbe nle se mo na tun be ni oni na titira isinu muslim awon ta ba ti pe wa be se mo so e da kun pe won sa kesi bihan lillahi ta'ala gbogbo awon ti a ba ti lafani ati gbe call wa ka yi ero bani soro wa abi ka yi radio wa ka yi lo awon ta si npe personal line ke so la ni ke pe ka mo tele instruction lo fun wa ni si awon ti pe personal line wa ti a pe fura nigba ta ba ku lori afefe tan ila mo pe bakan na oruko wa
mbi ta tin pe ibere wa olohun se koda kiki wa file digba mi olohun se ku wa lese ka le ko wa mbi ta tin pe ibere wa on la ni loro wa jazakumullahu khairan so bo se ke ni now hello wa alaikum assalam wa rahmatullah ati wa alaikum assalam wa rahmatullah wa barakatuh era etu sao naam Abdulgafari lo nsoro lati Saki. Naam. Bere yin ta ba ti wa dahun bere yin ta afan yin na bere. Ba Olorun ko gba se mo. Naam. Edakun eni ti yawo ti yawo yen ba je Christian. Naam. Ti yen si jo wa ti jo ngbe. Naam. Ti o de gba we. Se to ba n dana sare fun e ti en de je. Ko si nkankan ko si to woro nbe e le je. E ke moju to le yin ko ni ogba Islam tori pe ewu nbe loko longe. Bere da ni fa won na. Bere ta ni fa yen na se ti ready abi. Okay sir. Naam. Ibere ta ni fun yin. Ohun na ni pe ninu ti anabi yin sa tin bo wa se to ba di ko pada wa tori yo pada wa lase kafi so adua re wa nbe ni bi solati ta mo se ni pada wa fe pari run ta nabi ni ka mo se ayewo la mo sadua yin ati ki loruko eni tin pada bo wa te kwa nabi isa ni o wa batu re nigba ne oruko eni tin pada bo ani masiu dajal masiu dajal ayewo la nabi ni adua ta mo se ni bi run to ran to ba nabi isa oni wa aje poko ni mo sadua yin naam ne aye sujud ayale yin gba nbi sujud ko e bo now after ataya abi sujud to last after emukan nibi ta ti se after ataya now nbi na won kan marun abi merin ri waya mi ta mo wa min azabil jahannam azabil qabr wa min fitnat maya wa mamat wa min fitnat masih dajjal so pelu ogun olorun ba olorun ba won e pe si number yi number ti bo number yin lori 081 okay number e pe number yin okay 0304 no pad number mi sir 03 04 now e pe number yin gangan e pe number yin gangan 070 now 30 now 76 now 03 now 04 naam oda to ba da yeto ka pe wa pada inshallah bi kudrati olegba se mu 5 kg kan olon ko se wa lesu lori naam ase jazakumullah afelo ni laye naam ani kani so hun le date bi obirin ti o koje yo kan gba ton o ti ni yawo e to ba fe mu ni ko gbajumo mo si mo mo site e ka ki mo so ready sisin so ti ye afa wa tin gbo wa be na ko se sti hara ko mu kan naam assalamu alaikum wa alaikum assalam wa rahmatullah Naam. Gboro yin o, ba ka gbe telomi. Ta ba ti pe wa ka ku legbe radio wa. Naam. Wa alaikum assalam wa rahmatullahi wa barakatuh. Ade fina lati gba o da. Naam. E gan na jere ni pe ti e ba pa e ko ti le ni pe ti mo ala mo fin ti mo fe ba o to ba se ti eni o ba to ro baba yin. Naam. E to je en pe oto kiyan teri ba kiyan si gba lowo kiyan lo le fun abi ko to so na re ni lo le te ba fe se islam to to ti o je ko excuse pe o to ro baba yen ko si kankan ti tin tumo re anabi mo ba omo keke lowo awon esi mo ba anabi lowo anabi ji sala fujudi o kan ni mo ba gbalaga loko to ma te owo re ko mo ro ka re so ti so koda la awon eleko ni won gbe kale pe ko me ki omo ko mo mo ne owo tori pe o ba won fi kita fasa ke pa disi kan lo so be sugbọn tori papalagba mi nbe ti gberaga nbe ni ara re pe oju ori re lo pataki e to ba lo won fe kese won ogbon danu to ni ewo lowo ohun ke salamo si kese mo ke tuka woni mo mo wa owo re kaakiri sugbọn ko yen gba to ti ajagbalagba ni so dagba to anabi ni subhanallah awon agbalagba ti n gbo wa ni mo ko awon ni won fe tele anabi wole wole ati le ola bo se je nu ibere ta ni fun yin se ya ready abi naam ibere ta ni fun yin ohun na ni pe ta ba se allahu akbar ta ni bi run adua ke nbe ta mo si ta mo fi sinrun kilo ese fun wa ti a ma fi ka to bere fatia ta ba si allah akbar to ri si bi meta ese ka ke be fun wa ka to bere fatia adua ni lo ye ka si ka to bere fatia te ba ti si allah akbar te bai e to ma na la ma fi egba a ni so ke boye lo mi ogba to ba pe wole lati gba ti naam naam sai Wa alaikum assalam wa rahmatullah. Ibere yin. Wa alaikum assalam. Naam. Oju opo yan da. Network yan da. Line te pe si yen.
network o da line te pe si yen now now wa le ko sala na ti o ko yin bi je tin pe rehano tin so la saki na bere yi mo ni ti obirin ba wo aso ti ko bole now ta pe ofin lo si de so won lo ni diya re ni abi awon ti won ti obirin de lo ni diya re ah mo ru ofin to de iṣẹ ti o ba ti ni gba bi en ti lo student abi now iru o ti o se ni pe awon to fi fi yede en ti su school ti lo yen now awon bi ka mu kuna su ni school mi now but o jine ti school to so sumo won now o ni school fi se ni ah agba to ma si mu lo su mi ko se gba na awon do o du ma bi e won tin lo now jeje o mo afun an complete pe e je ka dawun re ben na tori ojo wa ti lo ni pe onejiyen ayata fi dairo ni alam teko ardulla iwasa fa to ajiro fi onejiyen ki se excuse fun yin atobi yin e lo sibi te ti ri esin se ina ni o so ti won o je yin ni pa ni school yen eyin le lo torun bo mo je mu mo wo so muslimi afi ko wo so elesin mi so ti ona to si jin sibi kan oya sibi kan so ti bona se jin to yin olorun mo po si fa won obi yin lati le sanwo obi te ti fe se islam yen tori ko man taraka shay alillah awada Allahu khayran minhu so bi ile se jeni e lupo titi ola ti a tun mo pade subhanaka allahumma wa bihamdika ashhadu an la ilaha illa ant astaghfiruka wa atubu ilaik assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.